Ẹ kú dédé ìwòyí o ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò mí. Èmi ni ọmọ yín tòótọ́ Bọ́láńlé oní story. Lónìí mo mú ìtàn wá o, sórí ṣọ́kí lọ́bẹ̀ oge. Lórí ìpele Funfact lénìí, a máa sọ̀rọ̀ nípa ìbejì. Ta ni ìbejì? Ìbejì jẹ́ àwọn ọmọ méjì tí ó máa jáde láàárín obìnrin ní ẹ̀ẹ̀kan. Kí ni ìbejì? Ọkùnrin méjì ò lè bí ìbejì o, àbóbìnrin méjì, ọkùnrin kan àti obìnrin kan ni ó lè bí ìbejì. Tí wọ́n bá wá wò pé èjì rẹ̀ wù ẹ́ lọ́mọ, kò fẹ́ fi èjì rẹ̀ ṣọmọ, bíi pé bá wá sọ pé epo pọ̀ nílé ẹ, ẹ̀wà pọ̀ ń bẹ, bí Yorùbá bá yé sọ pé epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Mo ní kọrin yìí tán torí ṣókí ni ọbẹ̀ oge. Tó bá wá fẹ́ bí ìbejì jẹ́ ká lọ sí Igbo Ora. Ìdí tí mo fi ní ká lọ sí Igbo Ora ni pé ìwé bá ń wá ìbejì, tó bá jẹ́ pé ìbejì wù ẹ́ lọ́mọ, o fẹ́ fi ìbejì ṣọmọ, ká lọ ní Igbo Ora. Igbo Ora wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Ọkùnrin méjì o, obìnrin méjì o, ọkùnrin kan, obìnrin kan. Ní gbogbo ìdílé tó wà ní Igbo Ora, gbogbo wọn ló ní ìbejì. Kò sí èyí tó ní ìbejì bẹ́ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ bí ìbejì, ká lọ ní Igbo Ora, kó wá lọ jẹ iṣu wọn àbí kó wá jẹ ẹ̀fọ́ wọn, torí àwọn olóyìnbó ti wádìí wọ́n ní iṣu tó ń jẹ ní ìlú yẹn àbí ẹ̀fọ́ tó ń jẹ ní ìlú yẹn ló jẹ́ kí àwọn obìnrin wọn kó máa bí ìbejì. Tí wọ́n bá dẹ̀ mọ̀ kó fẹ́ bí ìbejì, bóyá kó fọ́kọ wọn, kó fọ́kùnrin ní Igbo Ora, àbí kó kúkú tẹ̀lé wọn lọ́bẹ̀ kó lọ jẹ iṣu wọn àbí kó jẹ ẹ̀fọ́ wọn. Wọ́n máa ń ṣe ọdún ìbejì ní ọ̀kan ní ọdún. Tó bá jẹ́ pé ìwọ náà fẹ́ lọ, o lè ká lọ ńbẹ̀. Ọdún yẹn náà ọdún ńlá tó lárinrin ni, ọdún ńlá tó yẹ pé àwọn èèyàn jàǹkàn, obìnrin olówó, ọkùnrin olówó, àwọn gbajúmọ̀ ló máa ń lọ sí ìlú náà láti lọ bá wọn ṣe ọdún ìbejì. Tí wọn náà bá dẹ̀ fẹ́ jẹ́ ká bí ìbejì, já ká lọ sí Igbo Ora, ká lọ bá wọn jẹun wọn, ká bá wọn mu àbí ká fọ́kọ wọn, torí bẹ́ẹ̀ wàá bí ìbejì. Ìdí tí àwọn òyìnbó fi pé Igbo Ora ló ní World of Twins. Tẹ́ bá tiẹ̀ ṣe dé Igbo Ora báyẹn, máa ti rí bánà yẹn níta, wọ́n kọ síbẹ̀ World of Twins, welcome to Igbo Ora, World of Twins, nítorí pé ìlú yẹn ló ní ìbejì jù ní gbogbo àgbáyé. So tó bá wá ìlú tó ní ìbejì jù ní gbogbo àgbáyé, orílẹ̀-èdè Nàìjíríà ló wà, ìlú àwọn ọmọ Odùduwà dẹ̀ ló wà ní Ọ̀yọ́. Ètò náà ní jù báyìí lọ lónìí. Oyinmomo lètò, ètò l'Oyinmomo. Èmi lọmọ yín tòótọ́ Bọ́láńlé oní story. Ó dìgbà.